ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní ń bẹ láyé, onírúurú ayẹyẹ lẹ̀dá ń gbélé ayé ṣe. Ọ̀kan lọ́jọ́ ìbí tó tayọ nínú gbogbo ọjọ́. Ọjọ́ ìbí ọjọ́ wọn kí ni káàbọ̀ wá sáyé. Ọjọ́ ìbí ọjọ́ ìdùnnú fábíàmọ ayé. Ọjọ́ ìbí ọjọ́ àyànmọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láyé ọmọ tuntun. Ta ní ń ṣọjọ́ ìbí tó jọjọ́ fi mọ́ lóló? Ta ló lè lọ́jọ́ orí tó ní fi fáfẹ́ eré? Àyínkẹ́ lọ lọ́jọ́ ìbí tí ń fọpẹ́ fadá ní wáyé. Ó tún ṣe tọdún ìlú fífìyìn fún Jèhófà. Jádesọ́lá ni mò ń kíkọ ayórí kádún torí ti mú ọlé lọ́dún tó fi ń dúpẹ́ gẹ́gẹ́ bí ọmọ tó dunnú. Àṣẹ̀dá tí ń wò ọ́ dàgbà tó fi ń bá wọn gòkè àgbà. Ọmọ alàgbà olúmọ̀yé wa máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ọ̀rẹ́ gbajú bó ṣe tó níjú. Ọ̀rẹ́ gba kó yọ lóníyùngbàyùngbà. Ẹwà adé mo kí ọkọ ọjọ́ ìbí. Caregiver tó dángájíá ni mò ń kí. Àmójútó ni tó gáyàtà ni mò ń kí. Ìrẹ́ la fi jù onígbàgbọ́ tó súnmọ́ Jésù bí ìṣọ̀run. Àdán máa dán ọmọ dára ó dẹjọ́. Wúrà ọ̀làlàdùn bá rìn má tó ṣe. Ayékanjú àbò tí ìṣun gbogbo bó ti tọ́. Ọlọ́mọge ti tẹnu bọ̀rọ̀ bó ti yẹ. Àyínkẹ́ fọmọ yọ ọ̀tẹ̀ kan ní ẹ̀. Abẹ́òkúta nílé jẹ́ nkẹ́tù tí bàbá tó bí ọlọ́mọ. Ìwọlẹ̀ gbámọ́lé ṣàbí àgbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá. Ọmọ sílẹ̀kùn palẹ̀kùndé. Àrídì ogun lójú ogun. Bàbá tẹ̀yìn ní ìròyìn ogun bàrà fágbé. Ìwọlẹ̀ gbá dúrógbẹ̀rú má dúrógbẹ̀kọ́. Ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í síyàn. Sóhun tó ń ṣe Mọ́kà tẹ̀yìn ẹ̀ṣẹ̀ lẹ́gbàá lákè ilé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà, ẹ̀yin náà mú mi odò ògùn lẹ́gbàá lákè. Wọ́n ń gàràfà ní Mọ́kà, ẹ̀yin náà gòkè Olúmọ. Wọ́n bí yín lákè, ẹgbú lẹ́nu bí ìjẹjẹ. Wọ́n bí yín ní gbàgùrà, ẹgbú lẹ́nu bí ọ̀jẹ̀. Àìbími lẹ́gbàá ń dùn mí, ẹ̀jẹ̀ ń bọ́mọ bókúta relé. Ẹni yìí ni wọ́n ń ṣe, ẹni bá rí bẹ̀ kú béèrè. Ìwúrí ẹnu mi kàṣà iṣẹ́, àdó ẹnu mi kàṣà ìgbà. Iyẹ̀ ní yẹyẹlé, ayọ́kalẹ̀. Irọ́ ní rọ̀ kókò lágbàlá, àṣẹ̀dá fìgbà rọ̀ ọlọ́run. Àgé fòyín sẹ́nu karojú, ayé rẹ̀ á túbọ̀ máa dùn ni. Tòun tó sì lọ ilé fi ń kórè mọ́ra, kiri túbọ̀ máa rọ̀gbà yí ọká. Àkèrè di rírú omi òkun, ẹnìkan kiri di ṣíṣan ọ̀sà. Ọmọ aráyè ò ní rí di ìṣeré rẹ̀. Ó ti ṣe tọdún ìkí oṣù tàmọ́dún. Ọ̀rọ̀ ọdún ní sápó ń rúwé, ọdọọdún lérò wá ń wá. Ó mọ̀ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti bẹ̀ṣu àtẹlẹsẹ̀ ayẹ̀nà. Káyé máa sọ̀rọ̀ rẹ̀ nílé ni torí nílé ìlà sọ̀rọ̀ àtàrẹ, ìrìnlẹ̀ láyé ń sọ̀rọ̀ owó. Kájé fílẹ̀ rẹ̀ ṣe gbùgbé, ó ṣe tọdún ìkó ṣe tàmọ́dún, ó ṣe tẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀.